mo ti ń pè mí bó wà lórí ọ̀kadà ní gbogbo kan. ọmọ ẹ̀dẹ́ sọ ní ká kí ìpẹ́ o. ọ̀gá ẹ̀ mà tí mo tán. ẹ̀jẹ̀ lẹ́gùn. ó yà tó bọ́ yára. ṣé ká gbé kámẹ́rà ṣe ọmọ tó tẹ̀lé. ẹ̀yin ò tí ì sinmi ànádà ẹ̀sìn ẹ̀fọ́sẹ̀ kámẹ́rà kì í síbi after ẹlẹ́ni àwọn máa clean ẹ̀ bí tẹ́tí sàn. ẹ kú lè ṣe bọ́dà mi lára ṣá. ẹ̀jẹ̀ ìtúpẹ́ gbẹ lára ẹlẹ́gbẹ̀gbẹ̀. olele o máa wọ set pẹ̀lú rábàbàràbà o lè wo sẹ́gbẹ̀rẹ̀ bàbá olóyè káàlì ẹ̀ka jáde ọjọ́ ẹsẹ̀ ẹ̀sà ojú èmi lóde kí ló ṣe báyìí ọ̀ script yẹn àwọn aráàlú yẹn script yẹn àwọn aráàlú lálà bàbá àwọn aráàlú lálà tájọ bá pààlà ní àwọn náà ti bẹ́ báyìí lọ ọlọ́run ìgbẹ́lẹ́ mi àwọn aráàlú lálà kí ló ṣe báyìí mẹ́sàn-án yẹ kẹ̀kẹ́ báyìí wọ́n pèsè ẹ̀rọ kò tẹ̀lé dùn àwọn aráàlú lálà náà pèsè ogun báyìí ọ̀dà ọ̀yà dìde tí a ti kọ́ mọ́ ẹ lọ ọ̀nà àfi báyìí náà etí ìlú lálà ṣe rè kí kábíyèsí ọkọ̀ fojú rí náà kátó mọ ìtàsé ọ̀yà ẹ̀rọ ìtọ̀dọ̀ mi yẹn báyìí. ó yà jálọ. Tripod.